gbogbo ọmọ gbájọ lóró pátápátá o. Ó ti ìyá ẹ̀jẹ̀ ń bá yín délé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yìn lọmọ gbájọ lóró ọmọ alágógó dẹ́mẹ́mú. Gọ̀ngàn ń ní ìran bàbá yín fi ń jó ṣẹ̀ṣẹ̀ kúrú lóye. Àbọ̀ ọmọ pé nílé àwọn bàbá ẹ̀yìn. Ihò kékèké láṣọ bàbá yín lóde gbájọ. Ẹlẹ́gọ̀dọ̀ tiẹ̀mi láṣọ àwọn jẹ̀ṣà. Èyí ò bá rí lọ́jà ni ọ̀rá mi ń wálé. Ẹ̀yin lọmọ kúrúmù ọmọ gbẹdẹmù ọmọ ọ̀lù mẹ́ta òfin ọmọ onífin àbúrẹ́mọ bá owó rẹ́mọ. Àbọ̀ ọmọ gbẹ̀yìn lọmọ igbó ìgbíngbàgbín ọmọ igbó àhún táhún ń ṣe ọ̀dẹ̀dẹ̀ àhún ògbó lójó méjì. Àbọ̀ ọmọ gbẹ nílé àwọn bàbá yín. Ẹ̀yin lọmọ oníṣin àbúrá. Mo dúró ọwọ́ mi ò tó ṣin. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣin. Ìgbà tí mo dùbúlẹ̀ yẹgbẹ́ ní ìṣíwọ́ sí mi lẹ́nu. Nílé bàbá tó bẹ́yìn lọ́mọ ni. Ọmọ gbájọ lóró kì í jẹ́ kọ́yangan rárá o. Ẹ kì í jọ́ka bàbá kí yán bá wá lè bí èkúrọ́. Ẹ bá ń fọmọ gbájọ lóró jẹ. Àbọ̀ ọmọ gbẹ nílé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yìn lọmọ ìlú orí òkè ọmọ ìlú àwọn akọni. Ọgbọ́n inú ni bàbá yín. Bébè ni wọ́n fi jogun kiriji lọ́jọ́ ọjọ́ sí. Àbọ̀ ọmọ pẹ̀yìn lọmọ aṣọ yẹ́ṣòru. Ẹ̀yìn lọmọ lọ́yẹ́ mòru nílé àwọn bàbá ẹ̀yìn ni.